Mo ń kà fún wa láti inú ìhìnrere tí a ti ọwọ́ ìhìnrere nípasẹ̀ àwọn iṣẹ́ àwọn apostoli, Acts of Apostles, tí wọ́n kà fún wa ní lẹ́sìn yẹn. Mo fẹ́ kẹ́ ẹ bá mi kà á láti ẹsẹ̀ kìíní yẹn from verse 1. Yes. Ẹ farabalẹ̀ dáadáa ẹ jọ̀ọ́. Mo ti sọ fún wa tí wọ́n bá ti ń kà á, ẹ jẹ́ ká máa wòkè níbí. Tó bá ti kọ́lẹ̀, ẹ jẹ́ ká máa wòkè níbí. Ó yá from verse 1. Ọkùnrin kan sì wà ní Kesaria tí à ń pè ní Kọ̀nílíù, balógun kì í ṣe balógun ọ̀run, balógun ọ̀rún, balógun ọ̀rún. Yes. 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 Hallelujah. Ẹ jọ̀ọ́ àwa tá a bá ń ka bẹ̀ yẹn tẹ́ bá wò ní English. Only there was a certain man in Caesarea called Cornelius, a centurion of the band called the Italian band. Balógun ọ̀rún yẹn ni pé a captain of hundreds. So ti ra kì í ṣe balógun ọ̀rún, captain of hundreds. The Bible is trying to let you know how influential that man is, how powerful. Tó jẹ́ bí ìgbà tó sọ wípé captain of a battalion. So ti ra so ìtumọ̀ rẹ̀ nìyẹn. There is nothing like balógun ọ̀run. Nobody can share that glory with God. So ti ra so wọ́n ń ṣe àpẹẹrẹ ọkùnrin kan fún wa bí very very influential, very very powerful. Ṣùgbọ́n bó ṣe wà highly influential in the society tó dẹ̀ tó wà powerful tó, síbẹ̀ náà ló tó wà highly effective in the church of God. Ó jẹ́ gbajúmọ̀ níta àti nínú ilé. Ṣùgbọ́n bó ṣe jẹ́ balógun tó jẹ́ gbajúmọ̀ tó jẹ́ everything tó yìí, àléébù kan wà nínú ayé rẹ̀. Yes. Níwọ̀n wákàtí. Yes. Ó wí fún pé Corneliu nígbà tí ó tẹjú mọ́. Now, two factors needed to be treated here. Ọlọ́run recognize it. Ọlọ́run mọ̀, ṣùgbọ́n kò ní space níwájú Ọlọ́run. Ìdí tí Ọlọ́run fi mọ̀ ni wípé iṣẹ́ tó ń ṣe nínú ilé Ọlọ́run tọkàntọkàn ló fi ń ṣe, kì í ṣe pé èèyàn ń tì í láti ṣe. Ó lo influence ẹ̀ ní society, ó fi ń promote ìjọ. Kì í ṣe wípé bóyá ó ń ṣe ní àgálámọ̀ṣà. Ṣùgbọ́n still he has no space in the presence of God. Ọlọ́run recognize ẹ̀. Ní ti blessing ayé, Ọlọ́run fún ní oore ọ̀fẹ́. Ṣùgbọ́n he has no seat in the presence of God. Why? Ìyẹn ló mú wa lọ sí àkórí ẹ̀kọ́ tá a fẹ́ kọ́ lónìí. Hallelujah. Fake salvation. Ayédèrú ìgbàlà. Àbí ìgbàlà èké. Fake salvation. A fẹ́ wo ipa tí ìgbàlà èké tó ń kó nínú ìjọ Ọlọ́run. Mo wo gbogbo oríṣi àwọn ìbéèrè tẹ́ ń béèrè nínú Sunday school lọ́tún lósì yẹn. Mo rí wípé kò sí nǹkan míì tó ń fà á tí gbogbo nǹkan fi rí nínú ìjọ Ọlọ́run ju wípé kò sí ojúlówó ìgbàlà tààrà mọ́, àwọn ìgbàlà èké ló pọ̀ jù nínú ilé Ọlọ́run. Abala ìgbàlà èké kan òní ti Corneliu tí a kọ́ yìí, tí à ń kà yìí. Ọlọ́run wò wípé ó ń ṣe iṣẹ́ tó bá ní a nílò 10 million nínú ìjọ Ọlọ́run, a sáré kó tètè fi 8 million lẹ̀. Tọkàntọkàn ni, kì í ṣe pé bóyá ó fi ń fẹ́ lá. A gbọ́ wípé bóyá ó joyè kankan nù jọ. Oyè tó jẹ́ ni pé ìyà ò jẹ àwọn ìránṣẹ́ Ọlọ́run bẹ̀. Hallelujah. Ọlọ́run wá wò wípé tí ọkùnrin bá ń bá a lọ báyìí, still that seat, the emptiness of that seat is not a glory to God. Àyànfẹ́ ò lè sọnù láéláé. I still repeat it, and that is, I will still continue to repeat it. That is why I don't judge. Ẹ̀rí lágbẹ́já ó ságbére kíní kankan, ó ṣubú ni. Tó bá rẹ́ni ràn lọ́wọ́, tó bá gbé dìde, ó ṣeé ṣe kó mọ́ padà síbẹ̀ mọ́.
ṣùgbọ́n tí Ọlọ́run tèmi kórìíra jù ó ní wípé ẹ̀ṣẹ̀ kan tó jẹ́wọ́ lẹ́nìí náà ló tó jẹ́wọ́ lọ́la ló tó jẹ́wọ́ lọ́tùnla. Jésù sọ fún ọmọbìnrin yẹn ó ní àwọn olùfisùn rẹ̀ dà ó ní wọ́n ti lọ ó ní ìwọ náà máa lọ má ṣe kí ni o má dẹ́ṣẹ̀ mọ́ kí èyí tó burú jù báyìí lọ kó má bàa ṣẹlẹ̀ sí ọ. Ọlọ́run wá kọ síkọ̀ ní líw yes kí ni Olúwa ó wí fún pé sórí àdúrà rẹ àti gbogbo ọrẹ àánú rẹ ẹ gbọ́ sí ẹni tí àdúrà tọrẹ àánú rẹ tó ti gòkè ṣáà gbọ́dọ̀ tó sọ pé kò ní gbàlà. Máa wádìí ara rẹ báyìí o máa yí ara rẹ wò bá a ṣe ń sọ̀rọ̀ yìí máa tú ara rẹ wò báyìí. The fact that òun gbàdúrà àdúrà rẹ ń gbà òun ṣiṣẹ́ òun ṣe yìí ìyẹn ò tí ì sọ wípé bóyá o láàyè lọ́rùn o. Tó o bá ní ìgbàlà ayé níṣẹ́ rẹ pín sí. What is salvation? Salvation is what births us into the kingdom of God. Ìgbàlà ń dà ń pè ní ìgbàlà òní tó bí wa sínú kíni o sínú ìjọba Ọlọ́run. I told you last week or week before the last. Ń dà ń pè ní salvation is a personal encounter. If you don't have until you have that personal encounter, you are not saved. You are only an expected child. Ẹni tá à ń wò pé bóyá a ó bí ẹlòmíà dẹ̀ ṣe báyẹn títí tó bá dẹ̀ parí iṣẹ́ rẹ̀ Ọlọ́run á dẹ̀ tilẹ̀kùn mọ́ á dẹ̀ lọ́run àpáàdì ṣùgbọ́n iṣẹ́ rẹ̀ á máa fọ̀hún láyé kò ní fọ̀hún lọ́run. So n tá à ń pè ní ìgbàlà ó ní tí oore ọ̀fẹ́ tàbí ìgbésẹ̀ tó bí wa sínú ìjọba Ọlọ́run. Now, those who are truly saved have a clear distinction in the sight of God to those who are not. Àwọn tí wọ́n ti ní ìgbàlà tòótọ́ wọ́n ní ààyè tó yàtọ̀ níwájú Ọlọ́run yàtọ̀ sí àwọn tí a ò tí ì gbàlà. That is why you see some people, their manner of behaving, hallelujah, ìhùwàsí wọn ẹ máa wò wọ́n pé ènìyàn ni wọ́n. Ó ní ìbẹ̀rù àti tètè ṣe àtúnṣe. Ó ní bẹ́ẹ̀ bá pariwo mọ́ a kò ní gbéraga kò ní kíníkan kò ṣe kíníkan ṣùgbọ́n kò tí ì sí ìgbàlà nínú ayé rẹ̀. Ẹ̀kọ́ kan tó bá wùwà wàá mọ̀ wípé kò sí ìgbàlà nínú ayé rẹ̀. So ẹni tí a bá ti gbàgbọ́ tá a bá ti gbàlà tòótọ́ wọ́n máa ní ààyè tó yàtọ̀ níwájú Elédùmarè. Ọlọ́run yìí fi ọ̀rọ̀ wọn ṣeré rárá. Gbọ́ o kì í ṣe pé ọrọ̀ kì í ṣe àmì ìgbàlà. Wealth is not a sign of salvation. Long life is not a sign of salvation. Kí ló tún kù? Breakthrough, whatever. Well secured is not a sign of salvation. Everyone on earth is entitled to that. Everybody on earth is entitled to that. So the fact wípé bóyá mi rẹ gùn o ní ọ̀rọ̀ gbogbo nǹkan ṣe déédéé ìyẹn ò sọ wípé bóyá o ti ní ìgbàlà. Mo fẹ́ wá ẹ̀kọ́ ìjìnlẹ̀ kí ẹnì kọ̀ọ̀kan nù wá ká lè wá ara wa rí ló jẹ́ kí n bẹ̀rẹ̀ láti inú ayé ìkànnì nílùú yìí pé a ṣe bí Ọlọ́run kọ sí ṣé tí o bá nígbàlà tí Ọlọ́run lè dá mọ́ ni. Èṣù ò dá yàn kankan láyé, gbogbo ẹ̀dá tó wà láyé àti olè àti apànìyàn àti àwọn jàgùdà àti gbogbo àwọn olóòṣà gbogbo wọn Ọlọ́run ló dá wọn. And that is why tẹ́ fi rí babaláwo nígbà tó bá da ifá rẹ̀ lẹ́gbàrà tàbí tó bá ṣe ń tọ́ ṣe fún ọ á ní Ọlọ́run ó jẹ́ ó jẹ́ Ọlọ́run ó jẹ́ ó jẹ́. So Ọlọ́run gbogbo ẹ̀dá tó wà láyé pátá Ọlọ́run recognize everybody but everybody doesn't have seat in his kingdom. Hallelujah. Are you following me? Salvation of souls makes record with God. Nígbà tí ọkàn rẹ bá ní ìgbàlà, o ní àkọsílẹ̀ níwájú Ọlọ́run. Your book is open before God. Kẹ́ni kò bá mi sáré wòwe Luke yìí tí a tọwọ́ Luke kan orí ìkẹẹ̀ẹ́dógún Luke 15:7. Ẹ gbọ́ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni ayọ̀ yóò wà ní ọ̀run. Ẹlẹ́ṣẹ̀ kan tó bá ṣe kí ni? Ìwà rere rẹ kọ́ ni ìgbàlà. Kì í ṣe gbogbo àwọn tó ń ṣe bí yẹn nìkan ni ò ní gbàlà. Àìmọye ẹni tó ń ṣe rere tí ò ní gbàlà. Ó ní mo wí fún yín gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni ayọ̀ wà ní ọ̀run lórí ẹlẹ́ṣẹ̀ kan tó ṣe kí ni tí ó ronúpìwàdà ju lórí olóòótọ́ mọ́kàndínlọ́gọ́rùn-ún lọ tí kò ṣe àìní ìrònúpìwàdà. True salvation births you into a covenant. Tó o bá ní ìgbàlà tòótọ́
ìgbàlà tòótọ́ yẹn ló máa bí ọ sínú májẹ̀mú. That is when you will be different from everybody. Nígbà tí ìgbàlà tòótọ́ bá wọnú rẹ, ìgbà yẹn ló máa yàtọ̀ sí gbogbo ènìyàn. Ìgbàlà yẹn ló máa bí ọ sínú májẹ̀mú. You become a peculiar person. Ó ní ẹ̀yin ní orílẹ̀-èdè tí a ṣe kéde o, tí a yàn. Kò dẹ̀ ní bàjẹ́ fún ọmọ yẹn. Ṣùgbọ́n ẹ̀yin ní ìran tí a yàn. Olú àlùfáà. That is the only thing that can bring you to that seat is salvation. Ìgbàlà ló máa fún ọ ní covenant. Salvation will covenant you. Look, when you are saved, you are covenanted. Your covenant is not the same with the covenant of this man. It's not the same with your covenant stands. But one thing will unite you. That single thing that unites you is the kingdom of the Father. You will see the same vision. You will have abundant peace to live together without seeing any error. Amen. So, salvation backs you into a covenant, and that covenant in return brings you into a new form of relationship with God. Májẹ̀mú yẹn ní wàá mú ìbáṣepọ̀ tuntun. Ìbáṣepọ̀ kí mo pè ìbáṣepọ̀ tuntun yàtọ̀ sí eléyìí tó ti ń bá bọ̀ tẹ́lẹ̀. Wàá ríra rẹ pé you become a peculiar person. You are no more yourself again. Erùpẹ̀ yìí ó ti gba driver tó yàtọ̀ sí n tó ń drive ẹ̀ tẹ́lẹ̀. N tá n pè ní ọmọ Ọlọ́run nìyẹn. Ó pèrè ní ọmọ Ọlọ́run, and there is still manifestation of the things of this earth. Ó tí ì ní ìgbàlà o. Kó farabalẹ̀ báyìí. A fẹ́ kẹ́kọ̀ọ́ nípa ipa tí ìgbàlà èké tó ń kó nínú ìjọ. Ohun tí ìgbàlà èké sọ ìjọ Ọlọ́run dà. Fake salvation. The covenant of sonship and relationship of father to son. People with fake salvation lack this. Ìfẹ́ bàbá sí ọmọ, ìgbàlà yẹn òun ló máa mú májẹ̀mú yẹn wọnú ayé rẹ̀, bàbá àti ọmọ. The relationship will now be very tight. Kò ní gbà kí ẹ̀fọn kankan kó rìn ọ́ lára. But when you are not saved, you are not different from Cornelius. Now, two things changes when you are truly saved. Nǹkan méjì ó máa yí padà tó bá ti ní ìgbàlà tó tọ́. Ohun àkọ́kọ́, the way God sees you, bí Ọlọ́run ṣe máa wù ọ́ tó bá ti ní ìgbàlà, á yàtọ̀ sí bó ṣe ń wù ọ́ tẹ́lẹ̀. The way God sees you will be different. The way the devil sees you will be different. Èṣù á ti wò wípé this is a potential enemy. The devil will not see you as a friend again. Nígbà tó wà nú ayé tẹ́jọ́ ń jẹ tẹ́jọ́ mu yẹn, the devil will see you as a friend. Ṣé ẹ mọ̀ tí ọ̀rẹ́ méjèèjì ọ̀rẹ́ méjì ọ̀rẹ́ minú méjì tó bá dára wọn kò ní ìjà wọn ṣe máa ń ṣe. Ó máa ń serious. Bẹ́ẹ̀ náà ni ìgbà tó bá tó tàti àgẹ̀rẹ̀ lọ́dọ̀ Sátánì, á wá fi ìyà yẹn jẹ ọ́ débi pé á lù ọ́ bí kò rìrè burú ọ̀rẹ́ tì ní. Ṣùgbọ́n nígbà tó bá ti di ọmọ Ọlọ́run yẹn, you become a potential enemy. Wàá wá di ọ̀tá Sátánì. Ṣé ẹ mọ̀ ọ̀rẹ́ méjì síra wọn tó bá jà lónìí wọ́n tún lè rẹ́ lọ́la. But tó o bá ti ní ìgbàlà yẹn, you become an eternal enemy with the devil. Àtàárọ̀, àtọ̀sán, àtàlẹ́, he will be waging war against you. Gbogbo ohun tó bá lè fi bọ́ ọjà, tó bá rí wípé ọ̀rọ̀ burúkú ni máa ń bà ọ́ nínú jẹ́, á wá máa dé àwọn èèyàn sí ọ. Á máa dé àwọn èèyàn sí ọ lọ́tọ̀ lósì. Kẹ́sà máa sọ pé màá délé. If you are not saved, máa wá ara ẹ̀ báyìí. God sees you as a child. Ìyẹn gẹ́gẹ́ bí àjogún. Romans chapter 8 verse 17. Ọlọ́run rí ọ gẹ́gẹ́ bí àjùmọ̀jogún. Àjùmọ̀jogún as a heir. Romans 8:17. Yes. Bí àwa bá sì jẹ́ ọmọ, àjogún ni àwa, àjogún Ọlọ́run àti àjùmọ̀jogún pẹ̀lú Kristi. Bí ó bá ṣe pé àwa bá jìyà, kí a sì lè ṣe wá lógo pẹ̀lú. Bí sọ pé bí èmi bá sì jẹ́ ọmọ. Àjogún Ọlọ́run àti àjùmọ̀jogún pẹ̀lú Kristi. You become a, ìyẹn ni pé gbogbo ohun tí Ọlọ́run ní, gbogbo property Ọlọ́run. Ta ló ní?
ọmọ Ọlọ́run tó bá ti ní ìgbàlà lónìí, it is not for public. Ó wá tó di àjùmọ̀jogún pẹ̀lú Kristi. Why àjùmọ̀jogún? Ìyẹn ni pé ogún tí Jésù jẹ nínú Ọlọ́run, ìwọ náà ti di pàtíkà pẹ̀lú rẹ̀. Wá gbọ́ o, kí ló wá sọ? Tọ́ bàbá Jésù jogún, ìwọ náà ò bá ṣe kíni? Do you not understand that verse? So pé ọmọ ìgbà tí mo tiẹ̀ wá gbàgbọ́ báyìí gbogbo nǹkan wá le koko, that is a sign you are getting there. Ó gbọ́dọ̀ le koko ni. God will never build on another man's foundation. Ìpìlẹ̀ tiẹ̀ Ọlọ́run ò lè kọ́lé lórí, yóò bí wó àwa tó tiẹ̀ kọ́. So while he is rebuilding it here, it may take time. It took me 3 years. So láàrin ọdún mẹ́ta yẹn, Bíbélì ní a ò ní dánwò wò kọjá tí kíni o, tí ìgbàgbọ́ wa lè gbé. He is trying to squeeze you. Bí ìgbà tí yẹn bá fọ aṣọ tán, tó bá fẹ́ sá, mo rò pé bọ́ọ̀ sí yọ́nù mi yẹn náà lọ́wọ́ sí gbé sórí òkú. Wàá sí kíni? Wàá nu ọrùn rẹ̀ báyìí. Wọ́n nu ọrùn ẹlòmíì lọ́wọ́ ni ibẹ̀ ló ti bọ́ pé ilé ìsúnmi sọ mí lẹ́jà rẹ̀. Ó dẹ̀ padà sínú ayé, Sàtánì àníwẹ̀kọ̀. Ó ní bí ó bá ṣe wípé àwa bá jìyà kí a sì lè ṣe wá lógo pẹ̀lú rẹ̀. Tó o bá jìyà, a ò lè ṣe ọ́ lógo pẹ̀lú rẹ̀. Anything can be your own yà. Lórúkọ Jésù Kristi, ikú ọmọ Ọlọ́run ò ní fi dán wa wò. Àwọn ọkùnrin, ìdààmú ìdílé Ọlọ́run ò ní fi dán wa wò. Àwọn ogun kan wà tó ṣe pé ọmọ Ọlọ́run tó tọ́ àmì báyìí. Ṣùgbọ́n ó ní kí ni a bá fi ọ̀rọ̀ ìgbàlà wé? Ẹ jẹ́ ká fi wé ọkọ̀ agbèrò ńlá kan tó gba èrò fúnnú ọkọ̀ bámúbámú, tọmọtaya tọkọtọmọ, wọ́n ń lọ. Yé ó ṣe o. Ọkọ̀ yìí ti dànù ọrùn wọ́múwọ́mú. Ọkọ̀ yìí ti dànù ó tún yágáyágá. Ó ní ẹ wo ìtara ńlá. Tàbí ọmọ tó bá yege yóò ṣe máa wọ́n ọmọ rẹ̀ kiri. Ọjọ́ náà sún létí lé báyìí. Ọmọ mi dán. Ó ní ọkọ̀ ayé ìgẹ̀ ó ń bọ̀ wá dànù lọ́jọ́ kan. Bá a fẹ́, bá a kọ̀. Hallelujah. Hallelujah. Now, let's see what fake salvation experience looks like. Ibi tó ti máa ríra rẹ̀ rè. Those having a fake salvation will fall to one of these categories. Listen very well. Àwọn tí wọ́n ní ìgbàlà èké, a ó rí wọn nínú ọ̀kan lára àwọn kàtígórì bíi mẹ́fà. Ó ní pípú ẹ̀wòrú àwọn tí wọ́n sábà máa ní ìgbàlà èké yìí lọ́wọ́ o. People who had a natural life of integrity but without a true encounter with Jesus. Ní naturally Ọlọ́run fún wọn, wọ́n yìí ságbèrè, wọ́n yìí mutí, wọ́n yìí búyàn. Bẹ́ẹ̀ bú dọ̀la ẹ̀rín ní òmò rí. Bẹ́ẹ̀ sọ̀rọ̀ sí dọ̀túnla kò kọ́. Wọ́n ti ẹ̀ máa pọ̀ rẹ̀ nìkan wá ní òpònú lílé kò sọ̀rọ̀ tó sọ tó bí inú rí. Natural integrity ni. Tẹ́ ẹ bá ní kinní kan àti dọ̀bálẹ̀ ní ẹ má bínú. Ẹ bá ní ṣọ́ọ̀ṣì aago méje ó ti débẹ̀ láago mẹ́fà. Ìyẹn ò sọ pé onígbàlà o. Àpẹẹrẹ rẹ̀ ni Kọ̀nílíù tá a sọ yẹn. Gbogbo ohun tí à ń pè ní iṣẹ́ Olúwa nínú ilé Olúwa ó ń ṣe é. Ibi tí irú àwọn tí Kọ̀nílíù tó fi wá pé sí ni wípé iṣẹ́ tó ń fi tọkàntọkàn ṣe tí ìṣepò ń ṣe torí ipò bẹ́ẹ̀ ló mi bá ṣe nǹkan sínú chọ́ọ̀chì bẹ́ẹ̀ bá tètè fi joyè ẹ dáràn bẹ́ẹ̀ bá tètè pé síta àwọn bàbá wa àwọn màmá wa ló ń bọ̀ yìí o àwọn náà ń bọ̀ àwọn pásítọ̀ ọpẹ́lọpẹ́ wọn ni ò jẹ́ kébí ó lo àwọn pásítọ̀ pa òun náà wá máa ṣe bíi tòlótòló a máa bọ̀ báyìí bẹ́ẹ̀ bá wáàyè fún níwájú ẹ dáràn àṣedànù iṣẹ́ òfò nírú àwọn èèyàn ń ṣe. Ṣùgbọ́n ti Kọ̀nílíù ayé rẹ̀ he has that natural endowment lákàtí máa ṣe rere all his life ṣùgbọ́n síbẹ̀ kò ní ìgbàlà. Àǹfààní tó wà rú tiwọn yẹn ni pé irú ẹ̀dá tó bá ń ṣe bẹ́ẹ̀ Ọlọ́run máa ń wo potential work tó ń ṣe yẹn láti fi rántí rẹ̀ ìdí nìyẹn tí Ọlọ́run fi ránṣẹ́ sí Pétérù ní Jópa lọ pè wá mo ní iṣẹ́ kan tí mo rán sí ayé rẹ kò dẹ̀ bá Ọlọ́run jiyàn
ó dẹ̀ ránṣẹ́ Pétérù lóòótọ́ nígbà Pétérù náà dé ó dẹ̀ fi ìhìn rere bọ̀ Kọ̀nílíù dẹ̀ ṣe kí ni ó fàyè ẹ̀ fún Jésù. Hallelujah. Matthew 23 verse 28. Yes. Ẹ̀yin pẹ̀lú farahàn. Ẹ farahàn ní òde bí olódodo fún ènìyàn. Ẹ bá rí lágbájá èèyàn rẹ ni ṣùgbọ́n nínú ẹ kún fún àgàbàgebè àti ẹ̀ṣẹ̀. Ẹ fi rú wọn joyè nínú church. Àwọn náà ni ó tó máa wá ikú ìjọ, àwọn ni ó máa wá ìtúsílẹ̀ ìtúká ìjọ. Nígbà tó bá dẹ̀ dénú ìjọ tó bá ń ṣiṣẹ́ wà léèyàn tán. Gbogbo ohun tó bá ń ṣe pátá wà á jèrè rẹ̀, ọmọ rẹ̀ náà ó tún jẹ́. Àwọn ẹ̀ẹ̀mọ́tánpè ní àgàbàgebè ni. A fi àkàbà gun ebè. Ṣé ẹ̀ẹ̀mọ́tánpè ní àkàbà? Ládà. Bó o lè bẹ́ẹ̀ ṣe fẹ́ ga tó táàmù àfi ládà gún. Ikú ènìyàn ló ń jẹ́ bẹ́ẹ̀. Alágàbàgebè. Ẹ káàbọ̀ sà, ẹ kú sí Olúwa, Olúwa ṣe gbọ́dọ̀ pásítọ̀ ranù o. Àmọ́ kàn kọ́ wọn lé mọ̀ ní wọ́n ṣe yẹn. Ipa àwọn aláyédèrú ìgbàlà yìí kì í a sì máa sọ ipa burúkú tó ń kó nù jọ. Wọ́n èyí fún ìránṣẹ́ Ọlọ́run níṣẹ́ ṣe, iṣẹ́ ìránṣẹ́ Ọlọ́run máa ń dànù ni. Torí bẹ́ẹ̀ bí ìránṣẹ́ Ọlọ́run bá ti ń tààrọ̀ ṣe tọ̀sán ṣe bẹ́ẹ̀ náà ni wọ́n máa yí ìdànù kọ̀rọ̀. Ìránṣẹ́ Ọlọ́run wa máa sáré kiri. Number 2, those with special natural abilities. Àwọn tí wọ́n ní àwọn ẹ̀bùn natural abilities, àwọn ẹ̀bùn kan àbínibí. Ìdí nìyẹn tí mi fi respect mi fi ẹ̀bùn pọ̀nyàn lé láyé. Pọ̀ jẹ́ wòlíì ọ̀nà ọwọ́ síyàn lórí báyìí àìsàn rẹ̀ dẹ̀ lọ mi respect yẹ ìyẹn ò sọ pé onígbàlà ẹ̀bùn lásán. Beauty see that, beauty see that. Ẹgbẹ́ ọ̀rọ̀ Olúwa ẹnìkan bẹ níbí yìí nígbà tó ń jẹ pọ̀nmọ́ láàárọ̀ yìí ó gé ahọ́n ara rẹ̀ jẹ alẹ́ mi ni a ní màmá wa yẹn rí ìfó ìran nígbàlà mi respect yẹ. It is a natural ability. Ẹ̀bùn lásán ni. Ọ̀pọ̀ ránṣẹ́ Ọlọ́run dẹ̀rẹ́ ẹ̀bùn ló síwájú ìgbàlà mọ́ wọn lọ́wọ́ and that is why you see all this rubbish on the internet lórí atẹ́gùn ẹ̀dọ́ máa oríṣiríṣi àwọn ránṣẹ́ Ọlọ́run. Wọn ò nígbàlà ọ̀run àpáàdì wọn ń kó yín lọ. These people are not saved. These are ordinary natural abilities, fake salvation. Lóòótọ́ wọn ń porúkọ Jésù. Jésù dìnnà ìwọ̀n látàyé. Ó ní ọ̀pọ̀ nù àwọn yìí ni ó wà. Ó lọ́wọ́ sọ fún wọn pé ẹ ṣe kí ni ẹ kúrò níwájú mi. Ẹ rò pé òkòkò kan lè níwájú Jésù. These are people who are carrying the name of Jesus but wọn ò ní seat lọ́hùn. Jésù recognize wọn but wọn ò ní seat níwájú ẹ̀. Bí ọmọ àlè tó wà nù lé ni tó ń tọ́jú ọ recognize ẹ̀ ọ̀ ń sanwó school fees ẹ̀ ọ̀ ń fún lóúnjẹ ó bá ṣàìsàn ọ̀ ń tọ́jú rẹ̀ ṣùgbọ́n ìyẹn ò sọ pé tó bá kókó nípinnu ogún rẹ̀. Am I talking to somebody? Irú ipò tí irú àwọn ènìyàn wọ̀nyẹn wà nìyẹn. Ó gbà Jésù ó yẹ gbogbo ẹ̀yin odi ẹ máa gbọ́rọ̀ wọ́n dẹ̀ ń gbọ́rọ̀ lóòótọ́ Ọlọ́run wọn ò ní síìtì o wọn ò ní síìtì níbẹ̀ yẹn gbogbo iṣẹ́ wọn wò bá pátá-láyé lẹ́mọ̀ gbúrò pé wọ́n lára wọn rí wọn lọ́rùn àpáàdì. Natural abilities, ability to dream. Ẹlòmíì ó ríran ju wèrè lọ tádẹ̀sẹ̀ ìyẹn ò sọ́pọ̀ ní Jésù mi respect yẹ. See vision, ìran rírí ìyẹn ò sọ pé ó ní Jésù ẹ̀bùn ni. Predict things to happen but haven't met with Christ. Iṣẹ́ Apostles orí 16 ẹsẹ̀ 16. Acts of Apostles 16. Acts of Apostles. Bí a ti ń lọ síbi àdúrà náà ọmọbìnrin kan tí ó ní ẹ̀mí àfọ̀ṣẹ ó pàdé wa ẹni tí ó fi àfọ̀ṣẹ mú èrè púpọ̀ fún àwọn olúwa rẹ̀ wá. Wọ́n sì mọ̀ fẹ́ mi èṣù ẹ̀mí àfọ̀ṣẹ. Hallelujah. Ẹ̀mí kí mo pè tó bá sọ àsọtẹ́lẹ̀ báyìí kò gbọ́dọ̀ tà sí. Ohun tí mò ń sọ fún ọ ni pé natural ability does not qualify you as a child of God. Be very careful. Wá ìgbàlà rẹ rí ní àárọ̀ yìí tó bá ṣe pé torí ó sì kú ẹ jẹ́ ká sọ bí mélòó sí. Amen. Number 3, children who grew up from a godly background and lack personal encounter with God. Pé bàbá rẹ jẹ́ pastor wọ́n bí ọ sínú ilé pastor. Rí kí bàbá rẹ ó mutí ìwọ náà mutí. Rí kí bàbá rẹ ó jà ìwọ náà jà ìyẹn ò sọ pé ó ti ní salvation o.
wàá wá salvation tiẹ̀ rí, bàbá rẹ̀ wá tiẹ̀ rí, ìwọ náà wá tiẹ̀ rí. ẹ̀yin ọmọ Léfì kẹ́ la etí yín kẹ́ mọ̀ gbọ́ báyìí. The fact that you are brought up under a very Christian training ìyẹn ò sọ pé fúnra ẹ lò á jẹ́wọ́ ìgbàlà tiẹ̀ fúnra rẹ̀ báyìí pé mo bá Jésù pàdé lọ́jọ́ báyìí. ó lè ṣe inú wàásù bàbá rẹ̀ ìyẹn kò sí ní tó burú bẹ́ẹ̀. Am I talking to somebody? wá ìgbàlà rẹ̀ kàn lónìí ọ̀la lè ṣe kí ni ó lè pẹ́ jù fún ọ. Number 4. Church work supporters who haven't knew Christ genuinely. Àpẹẹrẹ àwọn tí wọ́n ti ṣe ìránṣẹ́ lẹ́yìn ṣùgbọ́n wọn ò tí ì mọ̀ Jésù. Níjọ́ tí wọ́n bá inú ọlọ́rọ̀ báyìí. Ẹ lè rí ẹni tó gbàgbọ́ tó gba Jésù gbọ́ tí Ọlọ́run tẹ̀dó rẹ̀ sínú ṣọ́ọ̀ṣì kan kó dijọ́ kejì kó lóun kẹ́rù òun tẹ̀ lọ ṣọ́ọ̀ṣì yẹn mọ́. Kí ló lé ọ̀pọ̀ ló ń lọ? Ṣé kìí ṣe ṣọ́ọ̀ṣì bòmí ló ń lọ? Ariwo ṣọ́ọ̀ṣì wa ìpọ̀ ni ò jẹ́ kí n wá síbẹ̀ mọ́. Dádì wa ìtẹ̀ tí máa ń búyàn jù wàá tún lọ pàdé ẹni tó tún búyàn jù sí dádì lọ́mí tó ń lọ. The house of God is a unique place. Ibi ọba ti ní ìgbàlà jẹ́ kí ọkàn rẹ̀ ó sinmi síbẹ̀. Tó tẹ́ bá rí ẹlòmíì tó ń ṣiṣẹ́ fún Ọlọ́run pàápàá jùlọ tó ṣe pé iṣẹ́ rẹ̀ kò ṣe mọ̀ rí ni tí ò bá wá church lọ́jọ́ kan church àfihàn ẹ̀ tí ò bá nígbàlà èṣù á máa push ẹ̀ débi tó ti máa tẹ̀ ni. When your salvation is not sure, there are some potentials that will be dying in you. Am I talking to somebody? Now, àwọn ìpele karùn-ún, those who affliction and traumatic situation brought to Christ but haven't personally confessed Jesus. Àwọn tó ṣe pé ìwòsàn náà bá wá sínú ṣọ́ọ̀ṣì tọ́lọ̀ ń dẹ̀ wò wọ́n sàn. Máa jókòó tí n bá ní máa bí ẹnì kọ̀ọ̀kan léèrè ní òun lọ nígbà làbá ẹ̀ máa gbọ́ oríṣiríṣi àṣì. Ṣé ẹ rí nígbà tí ìwà ń wá ṣọ́ọ̀ṣì? Ọlọ́run á ń bùkún mi, ìsàrún jẹjẹ, ọkàn mi balẹ̀, tí ì nígbàlà o. Ọlọ́run wù ọ́ sàn lọ fi jókòó, tí ì nígbàlà o. Ó lè ṣe fún anybody. Salvation rẹ̀ ní kò wá kan. Ẹ jẹ́ ká ẹsẹ̀ bíbélì kan bẹ́ẹ̀. Let's read John 6:26. Jòhánù orí kẹfà ẹsẹ̀ 26. John 6:26. Yes. Jésù dá wọn lóhùn. Ó wí pé lóòótọ́ ni mo wí fún yín. Ẹ̀yin wá mi kì í torí pé ẹ̀yin rí iṣẹ́ àmì. Kì í ṣe torí pé ẹ̀yin rí iṣẹ́ àmì. Torí pé wọ́n jẹ́ kí ni? Torí pé Jésù ti fún alákàrà lánàá. Ṣé kì í ṣe torí pé ọrí mírèkù lọ fi wá sọ́dọ̀ Jésù ẹ̀? Irọ́ ni o nígbà làwọn ọjọ́ wá Jésù. Ní tó lè ṣe fún abọ̀rìṣà lásán náà ló ṣe fún ọ. Hallelujah. Number 6, those who were genuinely saved at a time but later lost their salvation experience. Àwọn fake salvation náà nìyẹn. Àwọn tó ti ní ìgbàlà tẹ́lẹ̀ náà ti rìn dáadáa. Nígbà tó ń sọ ìgbàlà wọn nù, lè tètè mọ̀ kó ti bọ́ sọ̀rọ̀ lójú ọ̀nà. Ìdí nìyẹn tó ga mi kan fi máa ń sọ̀rọ̀ yẹn. Hallelujah. Ó ní sẹ́ẹ̀rí ọdún mẹ́ta tí Ọlọ́run bá ti padà lẹ́yìn alágbádá tó bá ti ń ṣì wèrè títì, akọ̀lẹ́rò kò ń ṣe. Ẹni tó ṣe pé kìkìdá agbádá ni yóò mọ̀ sí báyìí. Ó ti ya wèrè wá sí rò pé bóyá bó ṣe ń ṣe ń jọ náà ni ó dẹ̀ ti ya wèrè. Bẹ́ẹ̀ náà ni àwọn tí wọ́n ti fìgbà kan ní ìgbàlà rí tó ti sọ̀gbàlà wọn nù wọ́n ti fẹsẹ̀ sọ ìgbàlà nù. Ṣùgbọ́n tí tó o bá ní ojú ti ẹ̀mí o ò lè mọ̀ pé eléyìí ò ní ìgbàlà. Hallelujah. Now ẹ jẹ́ ká wo ipa tí ìgbàlà èké yìí tó ń kó nínú ìjọ. Everyone without a genuine salvation is still under the control of the devil, knowingly or unknowingly. Tó o bá tí ì ní ìgbàlà tòótọ́ àbí àjàgà Sátánì lọ sí wa o. Anytime the devil can come for you. That is why I'm not disappointed at times. Téèyàn bá yọwọ́ tó bá ti di pé olúwa rẹ̀ padà dé kí ni màá ló ti gbé. Tẹ́ bá gbọ́ tí bá léèyàn ti gbé fáírọ́ọ̀sì ẹ máa wù gbẹ̀yìn wọn. Tí bá ti rí báyìí ntí bẹ́ẹ̀nù mi ti sọ fún mi pé ó ti kó fáírọ́ọ̀sì. So ẹ mọ̀kàn sáláì bẹ́ẹ̀ bá rán aláìgbàgbọ́ lọ sọ́dọ̀ ọ̀rú àwọn yẹn á tún lọ poison inú ẹ̀ ni. So ẹni tí ò bá ní ìgbàlà pípé ó sì jẹ́ potential ó sì wà within the potential arm of the devil anytime lè sílè lò. That is why tó fi máa lágbára. Tẹ́ bá máa fi ẹni tí ò tí ì ní ìgbàlà pípé joyè ẹ wà very careful kẹ́ ẹ má mójú kò lára ẹ máa sọ láì bá jẹ́ bẹ́ẹ̀ á tún baṣẹ́ jẹ́ mọ́ yín lọ́wọ́. Èèyàn máa fi ẹlòmíì joyè tí ò tí ì ní ìgbàlà pípé torí kó lè bá ní ìgbàlà pípé pé tó bá joyè nígbà tó náà bá wò pé àti gbọ́ irú èmi irú òye báyìí á lè máa kọ́ṣọ́ rẹ̀ títí tí ó fi wá sínú pípé ìgbàlà. Ẹlòmíì tẹ́ bá dẹ̀ fi jẹ́ ewúdé
a ní ẹ̀ mọ oyè mi nù ìjọ ni. Ta ló fẹ́ gbọ́ wípé lágbájá I'm very sorry láti lo àwọn ipò kan o ẹ má jẹ́ kí n dárúkọ ipò kankan so as not to arouse any contradiction. Pé lágbájá tó jẹ oyè báyìí nínú ìjọ yìí wọn á ní sẹ́rù wọn lè rí ìjọ tì sọ lè rí pásítọ̀ tì bẹ́ẹ̀ ìrọ́dẹ̀ ni èsì ló ń fọ̀ nù rẹ̀. Bọ̀ torí wípé àti aláìgbàgbọ́ àti fake salvation level kan náà wọ́n jọ wà. So when somebody with a fake salvation speaks to an unbeliever, they are the same together. Ilé fi máa ń rí ọ̀rọ̀ wọn abara mu. A ní dádì ẹ̀yin náà ṣe àṣìbá o. Lọ́mọ wò pé lẹ́nu yín ẹ̀yin tí mo rò pé bóyá ẹbí ó tì mí kò nígbàlà ìwọ lọ fi jóye. You don't expect anything better from a fool. Bàbá mi tó bí mi fún Jésù máa ń sọ̀rọ̀ kan. Ó ní don't argue with a fool. People might not notice the difference. Wèrè ń pariwo ìwọ náà bá pariwo. Ta ni wèrè náà méjèèjì? Vagabond. Ṣùgbọ́n tí wèrè bá ń pariwo ìwọ tọpọlọ rẹ pé dákẹ́ máa wòran. Bẹ́ẹ̀ wọ́n á dá wèrè mọ̀ pé wèrè lélẹ́yìn ẹgbẹ́ ẹni tí ń pariwo lé lórí kò tiẹ̀ sọ̀rọ̀. Tọ́ ọ̀ bá nígbàlà you will be in the same realm. Now ara àwọn ipa tí ìgbàlà èké yìí tó ń kónú ìjọ rẹ o. Number one, their life experience contradicts the realities of the Bible. Ìgbé ayé wọn máa ń tako Bíbélì ni. Ìgbé ayé wọn máa ń tako Bíbélì. Ayé wọn máa ń ṣe lòdì sí Bíbélì ni. Ẹ máa wò tẹ́yìn bá tí Bíbélì bá lọ báyìí òun á lọ tiẹ̀ báyìí. Kéèyàn kú òun ṣọ́ọ̀ṣì odidi alàgbà kó kú òun ṣọ́ọ̀ṣì kó tó gbalé ọtí lọ. Kí ló fẹ́ sọ fún àwọn aláìgbàgbọ́? Òun náà ni ó tún mọ̀ tún Bíbélì anikini aníṣebí Jésù náà ní ẹ sáà mú wáìnì díẹ̀díẹ̀ náà ni. Aníṣebí ẹgbẹ́ yín kan náà nù. Nígbà pásítọ̀ bá kù lórí pẹpẹ tó lọ bá babaláwo pé baba ẹ ṣe àná o. Kí èèyàn ẹ dákun ṣé túláàsì ni? Ṣé tí ọ̀nà jìbìtì bá ti wá rọrùn pẹ̀lú kọ́là ṣé kúkú lọ gbé mọ́? Ẹ máa sọ pé Olúwa wí gbà tó lúwa òwú tọ̀dẹ̀ kánú Bíbélì. Ṣé torí kérò lè pọ̀? Bàbá mi Tìmọ́tì Abíọ́lọ́tọ̀ lọ́nà ẹbí ọ̀kẹ́ wọ́n máa ń sọ̀rọ̀ kan. Bàbá yìí ìjọ bá ti gbé ọ sí. Kó bá ti di yìí kọ́ ọ̀bá yìí Olúwa wí hàn ní ṣiṣẹ́ Ọlọ́run gba transfer àkọ́kọ́ níbẹ̀ yẹn apá ọ́. Pé a fẹ́ ṣiṣẹ́ o a fẹ́ ra ike yìí o tí n bá ti sọ pé Olúwa wí ẹ̀ ní dáwó bàbá ní sákò níbẹ̀ yẹn apá ọ́. A fẹ́ ra ìkíní oúnjẹ a fẹ́ rà èló ní 5,000 naira ẹ̀jẹ̀ àdá tẹ bá dáwó ń bí màá declare yé yẹn kí wọ́n á ti torí pé torí tí màá jẹ ṣebí 40,000 7,000 lára níyì ẹ bá ń kó 7,000 ẹ máa wúrọ̀ àwọn pásítọ̀ bẹ́ẹ̀ kọ́lá àwọn máa ń pọ́n ni. So, what happened in your life will not prove if the Bible is right or wrong. It is the Bible that will prove if your life issue and experience is right or wrong. Kì í ṣe ayé rẹ ló máa correct Bíbélì. Bíbélì ló máa correct life rẹ. Ìwọ kọ́ lọ sọ pé báyìí lọ fẹ́ ṣe Bíbélì no kí ni Bíbélì sọ nípa tó ló fẹ́ yẹn. Am I talking to somebody? Hallelujah. Number 2, effect wọn nínú ìjọ ni mò ń sọ fún àyẹn o. Limitation to the moves of the power of God in their life. Irú àwọn yẹn wọn ìjẹ́ kọ́ lọ́rùn orin bó ṣe tó nínú ayé wọn. Àwọn lọ́gbọ̀ngbò bá jọ́tà àti ẹ̀tì wà nù ṣọ́ọ̀ṣì gan. Àwọn gbàdúrà náà ni kò sí nǹkan kẹta rí mú bẹ́ẹ̀. Àbẹ́ẹ̀ rí kílẹ̀ ń wá lọ ṣọ́ọ̀ṣì yẹn gan. Bẹ́ẹ̀ kúkú ṣe ń lọ tó náà aṣọ yín pọ́n ni. Fake salvation. Irú wọn nìyẹn. Ìwọ náà wà wò pé òótọ́ mọ̀ tiẹ̀ ni. Bí mo ti wá ṣọ́ọ̀ṣì mo mọ̀ tí ì ra mọ́tò ṣọ́ọ̀ṣì ṣe mọ́tò. The fact of the case. Irú wọn máa ń dín ìrìn iṣẹ́ Ọlọ́run. A máa ṣe pé ò sí agbára ni. Agbára ìjẹ́ Jésù wà nígbà tá ó ní èyí yóò pa àṣẹ. A ó ṣe kí ni o? A ó sì fìdí rẹ̀ múlẹ̀. Kí ló tún kù? Number 3, they are cheaply open for satanic manipulation. Àwọn tó ní ìgbàlà èké nínú ìjọ irinṣẹ́ èṣù ni wọ́n àwọn ló máa ń dàjọ́ rú. Wọ́n ò mọ̀ ju ọ̀tẹ̀ lọ. Nígbà tí Ọlọ́run bá ti ń wàásù ará ilé rẹ̀ wọ́n ti bẹ̀rẹ̀. Kíní kan oríṣiríṣi àwọn ọ̀rọ̀ òdì. Ẹ gbọ́ ìránṣẹ́ Ọlọ́run tó sọ̀rọ̀ ìbàjẹ́ sí tó dẹ̀ tó sọ pé lórúkọ Jésù tó ní àmì ọmọ pọ̀ ti gbé ègún mi ni. I mean, don't you know the implication? Ẹ lọ ka ìtàn nípa àwọn ìbátan Mósè ni. Kí ló kọ àwọn ọmọbìnrin yẹn náà? Ẹ lọ ka ìtàn wọn ni.
Ọlọ́run tẹ ẹ̀tẹ̀lú wọn ni Mósè gbàdúrà Ọlọ́run ò gbọ́. Àpẹẹrẹ ti number 3 tá a sọ yẹn o ní Judas. They are chiefly open for satanic manipulation. Ẹ wojú Judas ó ń bá Jésù tọwọ́ bọ̀wọ́ ó ń bá a jẹun àjọ tọwọ́ bọ̀ nínú kọ́ọ̀pù kan náà síbẹ̀ ó dẹ̀ tún lọ ń gbówó ẹ̀yìn lórí Jésù. Inú mọ̀ jìn o ọ̀pọ̀lọpọ̀ Judas nílẹ̀ ń bẹ ní ìjọ lónìí ibi tá a bá ti ń sọ̀rọ̀ ọjọ́ tó o bá lè stand ìjọbi tó wà tó ti ń gbàdúrà pé ó tó ń gẹ́. That is the church where I worship. Keep your mouth shut. If you have any complaint, go to the church authority, go and ask. Ẹ máa ń sọ̀rọ̀ jíbàjẹ́ and you leave them. Irọ́ níbẹ̀ náà lọ́jọ́ kò sí ṣe é rí àfikọ́lẹ̀ òkúkú máa sọ àkókò síbi tó pé àwọn ti wọṣẹ́. Number 4, the devil hijack the reward of their service. Irú àwọn fake salvation báyìí. Èṣù ló máa ń gba èrè iṣẹ́ wọn. That is why tẹ́ fi rí ẹlòmíì tí ò ní gbàlà àfàárọ̀ ṣe àfọ̀sán ṣe inú ilé Olúwa ẹ̀ ní rí láyé rẹ̀. Èṣù ti gba èrè rẹ̀ lọ. Irú wọn ní àjẹ́ baba ńlá antagonist fún ìjọ. A ní church yẹn kíní kankan ẹ jẹ́ ó lọ bòmí bó tún ṣe lọ bòmí náà ayé rẹ̀ yóò máa dínkù sí náà ni a máa yòrò níbi iyọ̀ abẹ́mọ̀ pé yọ̀ máa yòrò. James chapter 4 verse 7 Jacob orí 4 ẹsẹ̀ 7. Whether one is truly saved or not, there is a reward for every work service they do for God. What makes a difference is that the devil has full power over the blessing of an unbeliever or a fake believer and has none over that of a believer, even though he may make attempts, as in the case of Daniel. Talomba Mika. Ẹ tẹríba fún Ọlọ́run. Talomba kọjú jà sí. Èṣù. Yes. Yóò sàkó lọ́dọ̀ yín. Ẹgbọ́n sẹ̀ ń tẹríba fún. Ebe sùn yẹn lẹ̀ ń tẹríba fún báyìí. Ebe sùn yẹn lẹ̀ ń tẹríba fún. Torí pé ọmọ pé ìwọ ti sọ̀rọ̀ òdì sí. Ojú ẹsẹ̀ ni ó gbé ọ̀ngbà tí. Hallelujah. Number 5. They are equal in rating as unbelievers. Wọn ò yàtọ̀. Oní fake salvation àti ẹni tí ò tiẹ̀ ní. Wọn ò yàtọ̀ síra wọn. Ọwọ́ kan nínú yàrá kan ní gbogbo wọn wà. Ìyàtọ̀ tó kẹ́ wà láàrin wọn ni pé fake salvation ó máa wá sí ṣọ́ọ̀ṣì. Ẹni tí ó wà saved kì í wá ṣọ́ọ̀ṣì. Ìyàtọ̀ tó wà láàrin wọn. Wọ́n kò orúkọ Jésù náà ní amen irọ́ ni o máa kẹ̀. Kò ní gbàlà o. Sọ pé mi ò ní ṣàṣedànù mọ́. Amen. Ephesians chapter 4 verse 17 and 18. Ephesians chapter 4. Yes. Verse 17. 4:17. Yes. Èyí ni mò ń wí. Mò ń jẹ́rìí nínú Olúwa pé. Yes. Ẹ gbọ́ ẹ̀yin ènìyàn mi. Ẹ má rìn bí àwọn kèfèrí tó rìn lóde ti rìn. Nínú ìrònú kìíní. Ọ mọ̀ pé wọ́n mọ̀ ọ́ ni. Ọkàn jẹ́ ìsọnù fún ìjọ. Yes. 18. Òye wọn ṣe kí ni? Ó ṣókùnkùn. Ẹ máa wò pé sọmọ Ọlọ́run náà sì lélẹ́yìí. Ọmọ Ọlọ́run náà sì lélẹ́yìí. Yes. Àwọn tí ó sì ti di àjèjì, wọ́n ti di àjèjì sí ìwà bíi Ọlọ́run. Nítorí àìmọ̀ tí ń bẹ nínú wọn. Líle ọkàn wọn ni tẹ́ bá ti ń wí dọ̀la irọ́ ni tí wọ́n ṣe wà nínú wọn. Líle ọkàn wọn kì í jẹ́ kírun wọn tètè ní ìgbàlà. Tó bá dìde kú báyìí tó bá sì bọ́ síta ẹsẹ̀ tó rí báyìí ẹsẹ̀ tó rí báyìí nílẹ̀ ní wá church yẹn mọ́. Amen. Effect on the church. Ipa tí àwọn èèyàn àwọn onígbàgbọ́ èké yìí àwọn onígbàlà èké yìí ipa tí ó ń kó nínú church. Ẹ wo ipa iṣẹ́ ibi tí iṣẹ́ wọn máa ń ṣe nínú church. Number 1, they hinder the progress of the church. Wọ́n máa ń dí ìtẹ̀síwájú ìjọ lọ́wọ́. Romans chapter 16 verse 17 to 18. Yes. Romans 16, 17 to 18. Church members lacking genuine salvation usually become rebels in the church and to the work of God. Kò tẹ́ni tó ti rí. Mo bẹ̀ yín. Ẹ máa ṣọ́ àwọn tó ń ṣe kí ni? Ẹ̀yin ọmọ Ọlọ́run tẹ́ ti ní ìgbàlà. Ẹ kí hallelujah. Ẹ máa ṣe kí ni o? Ẹ máa ṣọ́ àwọn tó ń ṣe ìyapa, àwọn half baked cake. Ẹ̀yin oníkéèkì half baked cake mo rò kó ṣe é jẹ.
mo rò pé flower rẹ ṣe é lò ó useless. They are useless to the church. Ó ní ẹ máa sọ wọn. Yes. Àwọn tó mú ìkọ̀sẹ̀ wá lòdì tí ẹ̀kọ́ tí ẹ̀yin ń kọ́ wọn ní kíni ṣé ìwọ nìkan náà ni kíni ń ṣe ọ́. They are fake salvation. Àwọn onígbàlà òdì tí wọn ò ní ìgbàlà pípé nìyẹn. Ó ní ẹ máa ṣe kíni o, ẹ máa kíyèsára, ẹ máa sọ wọn, ẹ máa jẹ́ kán sí ìtumọ̀, ẹ máa jẹ́ kán gbé yín lọ gbó. Yes. Ẹ kú òní sọ wọn ibi tó bá ti rọ pásítọ̀ láwo ṣe mọ̀ pé òkà ló lò tẹ́lẹ̀ àbòsí tó fẹ́ ṣe lódò sọ́dí akálílò ọ̀fà ti wọnú ayé rẹ̀ ni. Ẹ kú òní sọ wọn má jẹ́ kán poison inú rẹ̀ má jẹ́ kán wọn ò níbi lọ má jẹ́ kán bá tiwọ́ tó ń lọ bìkan jẹ́. Wọn ò sí Jésù o ṣe ẹ ti gbọ́ báyìí. Ó nírú àwọn èèyàn bẹ́ẹ̀ wọn ò sin Jésù o kí ló ní wọ́n ń sìn ikùn ara wọn ni o. Ṣé ẹ ti kà tán mà? Ṣé ẹ gbọ́ bá Kúnjíkó when I don't hear that ọ̀rọ̀ dúdùn náà fi ń pa àwọn tí àwọn baby Christians àwọn tẹ́sẹ̀ ní ìgbàlà wọ́n á dẹ̀ fọ̀rọ̀ burúkú wọn fi bà tiwọn jẹ́ àwọn ó wà já wọn padà. Ṣùgbọ́n ẹ gbọ́ o Bíbélì ní ohun ìkọ̀sẹ̀ ò lè ṣaláì má sí ṣùgbọ́n ẹ̀yin lẹ parí rẹ o. Ẹ ṣọ́ra tó o bá ti fẹ́ kọ́ poison rẹ ṣọ́ra àwọn ẹgbẹ́ ẹ̀ sọ̀rọ̀ ọwá tiẹ̀ mo wá tèmi simple. They hinder the progress of the church. Wọ́n máa ń dín ìdàgbàsókè ìjọ lọ́wọ́ ni. Fẹ́ kó o mọ̀ wípé tó o bá ti ní ìgbàlà pípé o ò lè jà fún rẹ o. Fìjà fọlọ́run jà kó o ṣe kí ni? Fọwọ́ lára. Who are you láti wá máa sọ pé mi ò nígbà ẹ̀rán sí tì mí ẹ̀rán tẹ̀kí nìkan lágbèjà bú mi nínú sásìyẹn mi ìdẹ̀ ni wá mọ́ ọ̀ nígbàlà ní fake salvation lọ ní tó bá nígbàlà ìgbà yẹn lọ àtúntò jókòó rẹ̀ jó Olúwa mo dúpẹ́ pé mo réyàn dìtẹ̀ mí nínú ṣọ́ọ̀ṣì. Thank you God pé mo réyàn ṣe kéde o mo réyàn dìtẹ̀ mí nínú ṣọ́ọ̀ṣì ìgbà yẹn ni ìyìn rẹ̀ wà pọ̀ sí. Ṣé wọn ò sọ̀rọ̀ àlébù sí Jésù? Wọ́n pè lẹ́lẹ́mìí èṣù dánwò. Jésù the first lady evangelist tó fún ẹ̀yin obìnrin ní orí ọ̀fẹ́ láti máa wàásù. Ebi tí Paul sọ ni pé kóbìnrin ó pa inú rẹ̀ mọ́nú chọ́ọ̀chì àbí tó sọ kọ́ nìyẹn. Ẹni tó fún ilé orí ọ̀fẹ́ yẹn tí ìbá ṣe pé Jésù gba ẹ̀gbìn yẹn mọ́ra ṣé obìnrin bá lómìnira dòní ni? Etí kànga ló wà ní Jésù lọ bá ó ran àwọn ọmọlẹ́yìn lọ́kàn wó oúnjẹ lọ. Jésù wá jókòó tì létí kànga Jésù wá àsòfò ńgbà àwọn ọmọlẹ́yìn dé. Ọ̀gá wa náà mọ̀ nípa kínní abẹ́rẹ́ ó ti gba tóbìnrin yẹn bàjẹ́ ẹ̀wù wọn lọ́kàn ẹ̀rí sọ̀rí pọ̀ ọ̀gá gbọ́wọ́ ó ti gbọ́ ọ̀gá lórí bọ́n ṣe ń sọ Jésù ti mọ ìrònú wọn. Ó ní ẹ̀lẹ́ ó ní mi ò wá torí ẹ̀yin tára yín lé yìí mo wá torí àwọn tí ara wọn ò lé ìkànnù wọn ni mo dúró tì. She is the first lady evangelist. Wọ́n á sọ̀rọ̀ sí ọ pé ọ̀sẹ̀ báyìí ọ̀rọ̀ fẹ́ kú. Gbogbo obìnrin tó wà nù ṣọ́ọ̀ṣì pátá níyàwó pásítọ̀ tó bá jẹ́ ẹni tó ní ìgbàlà tòótọ́ tí ìgbàlà rẹ̀ bá dúró lóòótọ́ ìyàwó pásítọ̀ ṣùgbọ́n tí ìgbàlà rẹ̀ bá dúró ọfà ni ó pa ọ́ lọ́dọ̀ pásítọ̀. Sọ̀tẹ̀ bá ní lágbèjà báyìí ṣe kíní kan tàmọ̀dọ̀ báyìí ọkọ rẹ̀ ní kíní kan. Look, if you are truly saved, stand. Light will prevail over darkness. No matter how thick the darkness is, just a little drop of light I illuminate the darkness yẹn. Ṣùgbọ́n tí wọ́n gùn bá nínà yẹn tó sínú Jésù ọ̀rọ̀ òdì ó pààyàn ju ìbọn lọ. Am I talking to somebody? Number 3, no one takes up responsibility. Tẹ́ ẹ bá ti rí àwọn oní ìgbàlẹ̀ èké báwọn yẹn wọ́n yìí fẹ́ gba iṣẹ́ kankan nù church. Ẹ bá ní kí rárá o ẹ ṣáà jẹ́ káwọn máa ṣe o ẹ jẹ́ ká máa ṣe o àwọn náà ló ṣe lọ́dún tó kọjá ẹ lọ fún wọn àwọn náà ní àwọn ẹyin ju pásítọ̀ ẹ jẹ́ ká máa ṣe o. Fake salvation ni ọ. Hallelujah. If you are truly saved ọ̀rẹ́ nìkan ó ṣe àṣeyọrí nìkan ìwọ náà gbọ́dọ̀ pinnu pé mi náà gbọ́dọ̀ la ìpanu church. Hallelujah. Kò lè torí ẹ pé ó tiẹ̀ ti dáa láyé èmi ìní máa ń iṣẹ́ tó o bá ṣe tí wọn ò bá ti sọ̀rọ̀ sí ọ iṣẹ́ yẹn ò lérè. Number 4. Number 3 ni no one takes up responsibility ni mo fi ní. Number 2, they limit the moves and manifestation of the spirit. Sorry, wọ́n yìí jẹ́ kí ẹ̀mí mọ́ rìn bó ṣe yẹ. They limit the movement of the Holy Spirit. Níbi tí o bá ti sí unity, mọ iye ọjọ́ táwọn ọmọlẹ́yìn wà ní yàrá òkè.
tí wọn ò rí nǹkan ìgbà àtọ́kàn wọn tó ṣọ̀kan ni bàbá yẹn tó dé. So where fake salvation tó bá ti pọ̀ nù ìjọ kì í jẹ́ kẹ́rin no move. Èrè akẹ́kọ̀ọ́ lásán gbogbo bá di pé ó yá gbogbo ẹ̀yin ṣe nìkan Jésù máa bọ̀ ibẹ̀ níbẹ̀ nìyí tó bá ti ń kọrin. Ẹ dẹ̀ rí àwọn èèyàn wọn máa yan wọn dẹ̀ máa sùn ẹkún. Mo gba ẹ̀mí mímọ́ nínú orin ni kì í ṣe orin gba gbúgbúgbù yín o. Hallelujah. Mo ìkan lára àwọn mẹ́ńtọ̀ mi àwọn tó wàásù àwọn workers tí wọ́n wà níbi tí mo ti gbàgbọ́ torí wọ́n kà wá kí mi lẹ́jọ́ yẹn wọ́n wá ṣe visitation ní èèyàn mẹ́rin lọ visit ìgbà tó nígbàlà pípé tó bá nígbàlà pípé ọkàn àwọn aláìgbàgbọ́ á máa ta ọ́ lára láti lọ visit wọn. Wàá rí ẹni tí tó ní the salvation kì í ṣe gbogbo èèyàn lèyàn máa kó tracks lé lọ́wọ́ lọ wàásù fún lọ sórí ekun rẹ̀ gbàwẹ̀ olúwa ọkàn lágbájá olúwa gbà èèyàn mélòó ló ń ṣerú ẹ̀ mọ́. A ní ẹni àmọ́ rí ìbá kú a ní ṣe mo ti dùn ara mi náà ni ọ lè rí rẹ dùn o lè rí dùn rárá. Àwọn èèyàn wá bísítì mi nínú ilé níjọ́ yẹn mo ṣe ìgbàgbọ́ ni mi ì tí ì palẹ̀ ilé mọ́ tán. Wọ́n pe téèpù kan ní tàtọ́ǹgù téèpù yẹn gbóngbó báyìí ni mo kí Jagunlabi sí. Ẹ ti mọ̀ Bob Marley ló ń jẹ́ bẹ́ẹ̀. Exodus movement of the people. Làwọn brothers yẹn bá wọlé wọ́n ní Akẹ́yìndé kí lélẹ́yìn mo ní Exodus movement of God's people náà ni Jésù wọn ò dẹ̀ kórìíra mi wọ́n ṣàjẹ́ mo ní èmi náà yára ìlọ́dáńkì mo pa wọ́n dẹ̀ lọ wọ́n wá lọ sí Mọ́kọ́lá wọ́n lọ ra àwọn késẹ́ẹ̀tì Jim Reeves ìjọ mú ó tún kú máa yìí hallelujah hallelujah n bá fi sí i lálẹ́ ẹjọ́ tá à ń wí. Some glad morning when this life is over I fly away to our home on God's celestial shores. I fly away. Orin yẹn mo ń gbọ́ mo dẹ̀ sùn lọ mo wá ń gbọ́ lójú rẹ̀ mo wá rí i pé mo ń rìn lọ lójú rẹ̀ yẹn field tó o bá dọ̀run ọ̀sán nǹkan nù. Ṣé tẹ́ bá ti ń gbẹ́sẹ̀ lé field yẹn báyìí tẹ́ bá ti ń gbẹ́sẹ̀ kó a tó dìde fún rẹ̀ gbogbo street yẹn kìkì goals gbogbo street yẹn mo wá rí i pé mo ń rìn lọ lórí street yẹn mo ń rìn lọ mo kàn débì kan ni wá dàbí géètì ńlá nígbà ọkọ̀ ẹja yẹn nígbà tó bá ṣí ilẹ̀kùn rẹ̀ báyìí ooru yẹn wá yíwọ mi lára kíní kan yìí tí mo ti bẹ̀rẹ̀ sí ní fèdè fọ̀ nìyẹn mo dẹ̀ fèdè fọ̀ látọjú oorun yẹn dé ojú ayé mo dẹ̀ jí lójú ayé ọmọ tó wà lẹ́gbẹ̀ẹ́ mi ó ń sọ fún mi wípé mo ti ń fèdè fọ̀ for the past 3 hours ibi tí mo ti gba agbára ẹ̀ mọ́ nìyẹn nípasẹ̀ orin mo kì í ṣe tiẹ̀ lónìí. Number 4, they hinder the work of evangelism. Wọ́n máa dín iṣẹ́ ìjèrè ọkàn lọ́wọ́. Ẹ lè rí ẹni tó ní ìgbàlà tòótọ́ pẹ́pẹ́ fún evangelism kò ní lè rí léjókòó sí. Ajáde ní sáà. Ṣùgbọ́n fake salvation túbú légèrè òde ni. Ẹ bá láfẹ́ lọ evangelism á níyẹn òkàn mi. Ọmọ Ọlọ́run tó ní ìgbàlà ó kúrò salvation ọdẹ ẹ̀rọ oorun sùn tètè máa bẹ̀bẹ̀ fún ìgbàlà báyìí Olúwa gba ọkàn mi là. Mo ń tẹ̀ra mi láti ẹjọ́ ẹni mi ò tí ì ní ìgbàlà. Tó jí àkùkọ inú àkùkọ ló wà. They hinder the work of evangelism. Unbelievers are the first attracted to the people of Christ before attracted to Christ. Therefore, if there are few genuinely saved people, how will more unbelievers be attracted? Ẹ jẹ́ lọ sí the last one. There is no expression of spiritual gift. Effective spiritual gift can only be manifested in the life of those with genuine salvation. Àwọn tó bá ní ìgbàlà tòótọ́ ó ní ẹ̀bùn ẹ̀mí mímọ́ tòótọ́ máa ń farahàn nínú ayé wọn. Ara ẹ̀bùn ẹ̀mí mímọ́ tòótọ́ ni ìfẹ́. Tó o bá ní ìgbàlà tòótọ́ ọ̀rí aláìgbàgbọ́ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ ọkàn rẹ̀ ò lè balẹ̀. Ní ìparí, the way out of this category of people with fake salvation is to genuinely return to Christ in repentance and holy living. Jesus is coming soon. I will see you at the top.